lójú ilé iṣẹ́ wa Kabo Entertainment TV. Ẹ wo mi, Ramadan Kerim gangan leto. Ìbéèrè kan, ìdáhùn sí ẹ kan. À ń bẹ pẹ̀lú bàbá wa tí ẹ ti mọ̀ bí ẹni mowó ìlú Mọ̀ọ́ká ni. Bàbá ẹ bá ń dá ọkọ̀ àwọn fúnfún ojú tó wò. Afa Abdulmajid Ọlọ́kẹ́ ni a wà ní wa níwájú ẹ̀. À ń bẹ níwájú bàbá wa Alfa Abdulmajid ọmọ Ọlọ́kẹ́. Bàbá ìbéèrè kan, ìdáhùn sí ẹ kan. Ẹ jọ̀ọ́ gbogbo wa la ń lo fóònù lónìí tó jẹ́ Android. Tàwa ń tẹ̀ à ń lọ Facebook, à ń lọ WhatsApp. Bàbá a ní àwọn tíkẹ́ẹ̀tì lóríṣiríṣi, adẹ̀ ní àwọn fídíò lórí fóònù wa, a sì tún wà nú àwẹ̀. Ǹjẹ́ tí a bá ń tẹ fóònù wa lọ táǹtì táǹtì, tá a bá lọ kan fídíò kan tó jẹ́ t'alálùbọ́sà àbí tó yín yùnkẹ́ yùnkẹ́, bàbá ẹ jọ ṣáà ò tí ì bàjẹ́. Ọlọ́run ni kò sànù wa ní àsìkò tá a wà yìí. Àgbà kò tí fóònù dálẹ̀ lónìí, ó lágbára ju àǹfààní tá a ń rí ńbẹ̀ lọ. Ọlọ́run sànù wa ni. So àwẹ̀ bá a ti fẹnu gbàwẹ̀ la gbọ́dọ̀ fi gbogbo ara gbàwẹ̀. A gbọ́dọ̀ fojú gbà. Bẹ́ẹ̀ bá fojú gbé ní tí ọ̀dánú àwẹ̀, ó bá wẹ̀ èèyàn jẹ́. Ó bá wẹ̀ jẹ́. Ó bá wẹ̀ èèyàn jẹ́. Àfi kí Ọlọ́run mọ sọ wa ní ẹlòmíì ní ìsìnkú àwẹ̀ ti bẹ̀rẹ̀ ní ìsìn. Ọlọ́run ló mọye àwọn tẹ dárúkọ tó ti fojú gbé. Tí ó sì lè sọfẹ́ nìkan, ó ti di mọ̀ sínú mọ̀ síkùn. Àmọ́ Ọlọ́run yá fi wa níbi gbogbo àṣìṣe wa tí a bá ṣe kó jẹ́ kẹ́sìn ní òye wa. Ayé ẹ̀sìn ni mo àmọ́ gba gbogbo àwọn nǹkan yìí sínú fóònù. Wọ́n dá fóònù fún gbogbo àwọn aládàáda tá ń gbà sínú ẹ̀yìn. Wọ́n dá fóònù fáǹfààní wípé ọ wà níbì kan ọmọbi tọmọlàkejì rẹ wà kò lè gbọ́ ni. Wọ́n dá fóònù fáǹfààní wípé ohun tí bá ń ṣẹlẹ̀ nílùú kan sódì kejì ká lè mọ ṣe kíni ká mọ gbọ́. Ẹ̀yin là ń pè ní ẹ̀rọ ayélujára. So àwọn eléyìí nísìn ẹ̀bàjẹ́ táwọn èèyàn fi ń ṣe ó ti pọ̀ ju dáadáa tí wọ́n fi ń ṣe lọ. Ṣé o ti gbọ́ báwọn? Bàbá sọ wípé ó ti bàjẹ́. Àwọn ọ̀rẹ́ bàjẹ́ ni kò ló kọ méjì. Gbogbo àwọn tíkẹ́ẹ̀tì alálùbọ́sà oníyùnkẹ́yùnkẹ́ tó wà nínú fóònù rẹ tó ń dọ́gbọ́n tì tó ń wò tọ́tọ́ pé kò bàwẹ̀ jẹ́. Facebook tó lọ nínú àwẹ̀ gbìyànjú delete tiẹ̀.